àwọn ìṣòro tó máa ń mú ìwà èèyàn tó máa ń yí padà tó máa sọyọ di ẹranko out of experience ọlọ́run ò ní jẹ́ kí ẹ rí kò ní bá yín kò ní bá àwọn ọmọ yín lágbára ọlọ́run ṣe rí èmi á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi báyìí ọlọ́run dá kálukú pẹ̀lú ìwà tó ń pè ní unique character fún kálukú àmọ́ nígbà tá a bá délé ayé tán à á bẹ̀rẹ̀ ìrìn àjò wa pẹ̀lú àwọn onírúurú èèyàn àwọn ẹlẹ́yà mẹ́yà èèyàn for each person tí yàn bá pàdé nílé ayé òun la má máa fi rí new discovery nípa ara wa táwa gbọ́rùn pa àti mọ́ra wa tán ká máa padà lọ́jọ́ kò pé did I do that kí ló fà á àwọn àkọ̀dá èèyàn àwọn àbàmì ẹ̀dá àwọn ìka èèyàn wà tẹ́pẹ́ tá a bá ti pàdé wọn láyé ìwà tí wọn ò mọ̀ kó o ní táwọn olóyìnbó máa ń pè ní borrowed character á gbé ìwà yẹn jáde nínú ẹ̀ òun ni mo ṣe kọ́kọ́ ṣe àdúrà fún yín síwájú pé ẹ ní jì sọ́ọ̀fin ayélayélayé pápẹ́ kàtíkà dẹ̀lẹ̀ fún yín ẹ ní kó ti tọmọtọmọ o ẹni kàn ló mọ̀ lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí ṣé rí èmi mi ò rí nǹkan kan tó ràn nínú nǹkan tí genesis ṣe rárá my own personal opinion ẹbí wípé kínìdí mà ṣe rí ẹni tó ti jìn sọ́ọ̀fin ayé tó ti rí hílà irú ayé ẹni tó wọn ọlọ́run bá fúnra rẹ̀ tó fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ bóyá òun á wò bóyá yà lẹ́yìn òun ọlọ́run tó wá fi ojú ẹ̀ láre àbí tó mọ̀ mọ̀ jẹ́ kó jì sí òtò ká ṣe rí tó bá ń padà bò lẹ́yìn tójú ẹ̀ ti rí yíyà yìí ló yẹ lẹ́sìn ọ̀fìn ṣòro tó mú bọ̀ yẹ òun ló ń gbé bọ̀ ń ta ó padà wá ṣe perfect person á fi ìtara wọ̀n á fi ìbínú wọ̀n á bínú sọ́lọ́run pé kí ló lajúlẹ̀ tó jẹ́ kí irú nǹkan yìí ṣẹlẹ̀ sí mi sún high tendency wọ́n wà kí iwé tí èyí tó ti pọ̀ wọ́n kó wá yí padà out of pé òun ló experience ibi tó lọ yẹn ẹ má expect perfection from such person òun ló lọ lóbọ̀ kó lóṣù kan kó lóṣù méjì gẹ́gẹ́ bó ṣe sọ ṣé ọ̀rọ̀ yẹn mo fẹ́ kí ẹ jẹ́ ká dárò lórí facebook yìí ní ìgbà tí mo pàdé ìyá olówó ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ ọmọ ẹgbẹ́ ti tèmi àbíkẹ́ the same èdè tẹ́sábọ́ tí genesis pè fún yá yìí wọ́n pè fún yá yẹn pé ṣé bí àbíkẹ́ tó yẹ lọ ètè ẹ̀ fún ní gbogbo nǹkan látijọ́ ọjọ́ ìtẹ́mọ́mọ́ kọ́lé fún tẹ́mọ́mọ́ ṣe kí àwátawátá nínú ibà ti pa nídìí kan ẹ̀ fún wa rí o àbíkẹ́ tó lóun jókòó tòun jẹ́jẹ́ lọ́lẹ̀ lọ́ fi kọ fún. Àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ nìyẹn o nítorí pé wọ́n ti lọ bá lẹ́yìn so ṣe rí pé ìwà èèyàn ni ìwà èèyàn máa jẹ́ ní ayé yìí ẹ má wà surprise by ìwà tó wù yẹn because àwọn yorùbá tó sọ pé aríṣe láríkà aríkà bàbá àrègún ẹni tí a bá so mọ́ òun tá a sọ̀tì là ń já wọn pádùn òun náà látún máa ń rí fún pàápàá ṣe rí ọmọ màmẹ́sà àjàyí ọmọ tí wọ́n bí nínú èèyàn ó lè pe èdè tí genesis pè fún ìyá yẹn fún ìyá tó bíyàn tí wọ́n bá bí ọmọ mẹ́rin bí ọwọ́ kan bá lọ sókè jù kan lọ bí òbí bá rán méjì sùn tí ọ̀rọ̀ méjì sùn gbogbo ojú tí ẹ̀gún bá dé méjì tó kù tó ti ojú ara ẹ̀ bá ta sọ pé ṣe bí táyé nìkan lẹ láì òun lè rán lọ kí nínú àwọn ọlọ́dún nàngà tó tún sọ pé òun fẹ́ lọ amẹ́ríkà ẹ tún lọ yáwó ẹ ṣe yá rú owó yẹn fáwa ní ìyẹn ètò òbí ló ń sọ fún yẹn ẹ jẹ́ ka yọ sentiment kúrò bẹ́ẹ̀ ni mo sọ fún yín ọmọ tíyàn ń bí gbèdé irú ẹ̀ fún yàn tó bá sì fẹ́ wọ̀n sọ ọmọ kan jù kọ́ lọ ká má wàá sọ genesis sí bàbá sùnwé I understand the reason why he made that reference àwọn àgbà tí ìṣòro dé tí gbogbo ẹ dé tí kò yí àwọn ará àtàtàwà ń jọjì àwọn olóyè torí pé àwọn ọjọ́ làwọn méjèèjì àwọn làwa wà ń bẹ̀ fún yín ládásù àṣírí ìbò yìí mo lè má perfect àmọ́ ńgbà tí ń lọ tó mo rò pé ó yẹ kẹ délé débi gẹ́gẹ́ báwa náà ṣe délé déyìí tí gbogbo àṣírí yẹn ò tú sí gbogbo general public nǹkan tó wà ń di tí ìyá yẹn ò fi lè wọ́n lọ́dọ̀ mọ́ for a long time àwọn nìkan ló yẹ gbogbo ẹni tó bá wá kúnyàn kù nígbà ṣòro tẹjọ dá owó yẹn tó bá di ìgbà tó nítorùn ìwọ náà ńlá kì í dúró ọmú ẹ̀sùn let me give you another example nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí social media yes ma'am I know a lot of people tó bá bá mi ní ẹ̀yìn péjọ wọn di set on their today àwọn atájọ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ táwọn àṣìṣẹ́ sí yẹn tí wọ́n bá ti ń sọ̀rọ̀ wá máa àwọn èèyàn bá mi jàrí pé màá máa hélì èèyàn kan séèyàn kan wà á máa pe àwọn kinní wà á máa pa àwọn kinní kan tó ṣẹ̀ṣẹ̀ dé àwa náà tá à ń ṣiṣẹ́ ńkọ́
lati sile gbogbo wa ni a se yin ni be ajo recognize awa na ta nsin e ta jo bere lati bere iwo eyan ni yen naturally you cannot blame him oju e ti ri ohun loroku lo sa o yin si fun gbogbo yin lati so because eyin o e no won ni je ke ri nkan ton pe ni ewon ri amen amen eni yan lo mo yo lo lori oto boya won se ti a hun ni ikara ibanuje pe gbogbo nkan o ri bo se ri mo ohun lo n gbe bo e je ka understand to ma ti gba omokunrin lowo eyan to foju eyan lale ti kora loku to ma ma soro o yin si fa wa lati so ba se because awon odo se won ri ki eni to sumo wa ko wa gbo pe o da wa pe ko dene de wa se mo bo se ri o ma fitara won to ba de mama mi ni mo pe yin to ba ku die ka to emi na le ma n pe ta wa daso asiri isoro ti yin bo bo se wa di pe ni wa lo mo ma de mo gbo pon ni pe e ti e se nbe ti awon eyan ba ro pe awon story ta gbo to soro an di mama yen na o ni ba mama se bene awon tori pe awon wonyi ti jo fi se awon ninu re won si jo daso asiri bora won won je ko mo sita lo lowo lo loro lo ba ni joye lawon eyan oto lulu ni won se nba mama se àwọn tí wọn jẹ káṣírí yẹn wọn rẹ ó kẹ títí ẹ ti wá délẹ ó ní sense of entitlement from her láríṣe láríkà ọmọ bíbí inú èèyàn á sọ bẹẹ fún yàn àwọn ọmọ bíbí inú wa yìí tí mi tí ẹ bá ṣọra kò ní tọjú èèyàn a ní because when we were growing up everything in the air you are always giving her but when you ask you to give me something I don't know why maybe you hate me you don't give ó lè sọ then kí ló ń jẹ public mo fẹ́ bí yín. Public nkan to ba ti sele ton pe ni public it is nkan to wa open igbangande abi ko na so ni gbangande nita igbangande ti gbogbo eyan nri abi be ko bene genesis lo social media how are we sure boya mama no ti vent anger ni no short whereby eyan meji meta marun mefa ba ti wa pe se bo yen mo ma so fun ko kin gbo ni ó ní nǹkan tó gbọ́ tí ò bá nídìí obìnrin kì í jẹ́kú mọ́lú bí wọ́n ṣe máa ń sọ public is public either he uses the social media or she uses the church domain tó bá ti léyàn márùn mẹ́fà tẹ́tí sọ̀rọ̀ ẹ̀ lójú ẹ̀ pé mo máa ń sọ fún kínní kan ìwọ ẹlẹ́yọ mi ìfẹ́ fún àtàtì mọ́ definitely òun náà máa count as public pé bí ṣe súnmọ́ yín kan kò yẹ kó jẹ́ àárín àwọn èèyàn báyìí lẹ́yìn tí máa sọ àríṣà mi mo ò mọ́ ṣe bọ̀ mí kò yẹ kó jẹ́ ẹnu títí yín ní ojú àwọn èèyàn báyìí báyìí táwọn ò kì í ṣe àwọn á pé wọ́n gbà títí tí yín ṣẹlẹ̀ kí ló dé tí tèmi ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹ̀yin lẹ pé àwọn yẹn lẹ tún àṣírí mi lójú wọn kí n tó dé mo tún wá dé ní ìdọ̀tí tẹ tí ń ju àwòrán ẹ̀ mo ti dẹni burúkú tí ẹ ti lọ ń kó àwọn kó àyà tèmi nínú ṣọ́ọ̀ṣì kẹwàá pé òkúta àwọn kó àwọn títí yín ó fẹ́ kí màmá mọ̀ pé òun wà pẹ́ǹdì ló ṣe express ara rẹ̀ publicly nítorí pé nú ẹ̀ dá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ẹ jẹ́ ká rántí o genesis ò kì í ṣe akúṣẹ o dídà ló dà lọmọ dẹgbẹ ẹgbẹ ò kì í ṣe lé ọmọ he is one of the very top àwọn òjíṣẹ ọlọrun tí àwa máa ń wò nígbà yẹn pé he is doing well ó ń ṣe àánú ẹni tá ń sọ yìí kì í ṣe akúṣẹ bẹẹ bá dé tọọṣì ẹ ẹ máa kí ọlọrun pé ọlọrun kò ṣẹ àti genesis àti yájà yìí ó rí ọfẹ ni àwọn méjèèjì jọ rí gbà gbogbo ẹdá tó bá ti wá jẹ pé orí ọfẹ ọlọrun lọ rí gbà kó tó dókè ó gbọdọ fi gbéraga sí àbí kó fojú kọmọ láìsí ẹnikẹni ní ayé yìí gbogbo bọlọrun ò bá ṣe kẹtó when you look back kò dẹ fẹ wo rírì ọlọrun náà ayé ẹ pé ibì kan lẹbi náà ti ń bọ 15 years ago wẹ wọsà ajẹ pé orí ọfẹ lonítọhún rí gbà tó bá ti wá rí orí ọfẹ yìí ó gbọdọ fi ọ̀nà gbogbo àtẹni tó pàfẹ́tì àtẹni tí ò pàfẹ́tì tó bá rántí pẹ̀lú imperfection ti tiẹ lọ́rọ̀ ló ti fi orí ọfẹ yẹn wá ẹ rí ìwọ́dọ̀ fojú fún wa àìṣedéédé àwọn kan ṣàánú fún wọn. márùn ún pé ẹlẹ́wọ̀n ni kí ló ń pè lágbájá kan lọ ṣe ẹ̀wọ̀n. If he has a great leader, a great mentor, he will come out a better person because they will tell the world that we are not going to deny him. The fact that he fell once does not mean that we will deny him. He's still our son. Bọ́bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ọlọ́run ṣe bó ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀ ṣe ṣùgbọ́n kí wọ́n lè ń bọ́ ká padà wá. Tí ọlọ́run dẹ̀ tún fà wá mọ́ra ọlọ́run ò gbọ́dọ̀ ka iye ẹ̀ṣẹ̀ ta máa ń ṣe láàrin ìṣẹ́jú kan kéde tó kọ kàti wákàtí kan wúwàwí èmi personally mi ò rí nǹkan kan
tó ṣe tí etí ò gbọ́ rí ó ṣe sọ fáwọn tó láwọn ò lọ sẹ́wọ̀n rí láṣẹ george ìyẹn ọwọ́ ò ní lọ rí èmi ò ní lọ rí bí gbogbo wá ṣe fẹ́ràn ara wa yìí bá a bá súnmọ́ra wa tó bá di pé yàn kán lọ ó wá gbé korí pé àárín oṣù mẹ́fà yẹn ọdún kan yẹn mi ò bèrè ẹ rí bí ìdí ẹ ta ti ń ṣe ó ní ìgbà. Yàwó ẹ má bínú nẹ́tíwọ́kì ni. Ẹ ṣe. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ láyé yìí, for each experience tí kálukú wá bá pass through láyé, òun la máa tó mọ ìwà tí a máa wo òun ni mo ṣe sọ pé a ní báwọn lu gbàrí ayé ìlú polongodo onídùn létí wà ní báwọn jọ sí i pápẹ́táyé jẹ láti fi para wọ́n wá pa ògbó wa mọ́lẹ̀ àwọn ò ní báwọn kó sí tọmọtọmọ láṣẹ ọlọ́run elédùmarè bí gbogbo àwọn nǹkan wọ̀nyí bá ṣẹlẹ̀ sẹ́dá ó máa ń tún ẹ̀dá sọ lórúkọ ni nǹkan tẹ́ ẹ̀ mọ̀mọ́ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní rìn ayé kan náà tí wọ́n yìn wọ́n wá máa ṣe àsọtọ́ ó sọ̀rọ̀ àpèjúwe lásán ló ṣe ẹ jẹ́ ká ṣe bí bàbá Sùwé ti kú wọ́n tún ṣe posthumous birthday bí a ṣe ń sọ̀rọ̀ yìí ń ṣe mọ́yé èèyàn tó wà lórí list kan sọ pé màmá ìjọ̀wọ́ ẹ ràn wá lọ́wọ́ ẹni tó ti kú kò sí nǹkankan tó ń jẹ́ posthumous birthday fáwọn onígbàgbọ́ nígbà tí àwọn tó wà láyé tí wọ́n ṣì ní tẹ́ndẹ́ǹtì láti léèwù bí ẹ bá lè tètè sẹ́ẹ̀vù ẹ̀mí wọn àwọn wà bẹ́ẹ̀ tí gbogbo ràn wọ́n lọ́wọ́ yìí tí ó lè wúlò fún a máa kí kún lówó bó ṣe máa ná owó ẹ̀ so téèyàn bá ru àròjinlẹ̀ tó ládùnú gbogbo nǹkan tẹ̀mí dúró fún ẹni yìí mo lè má fún ẹ lọ́wọ́ àmọ́ ọmọlúàbí àti kéèyàn pledge lọ yá tí èèyàn fún yàn ẹni tó bá mọ values of life tó value morals ẹ̀ mọ̀ pé àwọn kan tó rí jìjù owó liquid cash lọ ó wà nílé ayé yìí béèyàn bá lè gbérú ẹ̀ dání so ó sọ̀rọ̀ bí ìgbà tí ọmọ vex fún ìyá ẹ̀ mímí kò wáyé kó tọ máìkì but ṣe rí ìṣòro tó máa múyàn wà kárí ìdẹ́wọ́ ti gbé máìkì yẹn tó ru àròjinlẹ̀ kò lè drop omi jẹ mọ́ ó sọ tẹnu ẹ̀ níṣẹ́ tó ti sọ tẹnu ẹ̀ ṣé ẹ mọ̀ pé màmá náà jókòó màmá ṣe check on herself àgbàlagbà máa ń jókòó tó máa ní pé ó ṣenú kodoro tí ikú omi dẹ̀ ń mì nípò ẹ̀ á ru àròjinlẹ̀ pé mi ì mọ̀ pé bọ́ ẹ̀ yìí nǹkan tí mo ṣe fún yẹn tó tó yẹ tó fi bẹ́ẹ̀ ti fún kò ní ṣe rú ẹ̀ rí màmá náà padà wọ́n tó lọ òṣìṣẹ́ ibi tó bá yẹ kóhùn tí ìyá yẹn ṣàgbéṣe sí ó máa lọ ṣe lẹ́yìn rẹ̀ so mi ò rí nǹkankan tó ràn jẹ́ wá rí títí láre láre àti ẹ̀ wọ́n jọ máa jẹ́ bí ṣàwáwù níwájú màmá ó bọ́ sínú nígbà tí màmá kó gbogbo wọn jà tọ́kọ̀ pé màmá torí pé màmá yẹn jẹ́ olórí ìjọ ìpè tí wọ́n ní ni jẹ́nẹ́sì náà ni a mọ́ jẹ́ èèyàn ó jẹ́ ọmọ tọ́pọ̀ dáadáa tó kẹríba ẹ rí i pé kò ń ṣe wájú òun nìkan bó bá déwájú wàṣọ àìjọ olórin náà bó ṣe ń fi gbogbo pé ẹ̀nà nìyẹn a lè bá wí bọ́lọ̀ ọ̀hún ṣe àwọn kan wà bọ́lọ̀ ọ̀hún ṣe dáwọ̀ ẹ wo bàbá wọn ní ọ̀fìfẹ̀ tó bá jókòó gbà mí tó bá dìde pa ọ̀fẹ́ dìde tù tinubu gbogbo wa yarí gbogbo yorùbá sọ́ra ẹsẹ̀ tábù bá ẹni tó bá ti kọ́ léèrè ọmọ tó bá ti kọ́ léèrè àwọn nǹkan kan wà àwọn ò ní ìwọ mọ́ pé ẹ gbàgbé mo mọ tradition àmọ́ ti bá láwọn àgbàlagbà ẹ jẹ́ ń bọ̀wọ̀ fún wọn gẹ́gẹ́ bí èrò wájú the guidance of how the general public perceive it is not as if they are changing the narratives of tradition or culture mo nítorí pé wọ́n kọ́ léèrè òun ní gbogbo ìjẹ́sọ́ pé ń ṣe ìpè náà ọlọ́run èèyàn kì í tóbi títí wájú ọlọ́run kó tóbi jọ ẹ̀rẹ̀ adẹ́dà àti àṣẹ̀dá ẹ̀ lọ òun náà nínú ìpè tó ti pè ẹ̀yẹn ó sọ fún wa pé bọ̀wọ̀ fún màmá àti bàbá àti gbogbo ẹni tó bá ṣe kí ni tó bá ju ẹ̀ lọ tó bá dúró dáadáa ibi òṣòro àwọn àgbàrá dáradára orí social media o tó yẹ yín òun ni gbogbo nínà tẹ́ ẹ nà tí gbogbo yín tó gba ó yẹ ó ṣe kinní kan wọ́n kọ́ léèrè ni ìtọ́jú tó máa tọ́jú àwọn ẹgbẹ́ màmá yẹnu ìdílé títí ẹ̀ òun náà same respect òun náà ló wà àkọ́dí màmá yẹn tí gbogbo wa rí ta fẹ́ máa sọ di nǹkan burúkú sí lára ẹ̀ láàrin wá bọ̀ tàǹtì ẹ̀ gẹ́gẹ́ bí ojúgba ẹ̀ tí màmá jọ ń kó jẹ láàrin nǹkan tó yẹ kó ṣe ìhàlẹ̀ lásán ni kò lè lọ́nà genesis nígbà tó wọn náà fẹ́ kú ṣé genesis wá jẹ́ èèyàn tó wá kúrò náà tó yẹn. Nǹkan tí láàrin wá ṣe ni pé bọ́mì máa lọ bá wí orí mi jà tó ti yẹyẹ yín èmi náà máa lọ yẹyẹ padà fún mi yẹn pé òun lọ lù pa àwọn ọlọ́run ò ní jẹ́ ká ṣòro sọ àní fẹ́nu kan ẹlòmíín ti gbọ́jọ́ pé ẹlòmíín kan ti wà lára ẹlòmíín àwọn ẹlòmíín ló ń dé tí wọn ò mọ̀ bó ti ṣẹ̀ síbò mi àwọn ìgbà tí wọ́n bá fẹ́nu kan lábá di pé wọ́n bá lọ gbọ́n gbé ni wọ́n bá lọ lọ ṣe léṣe àbí kó fi nǹkan fọ́mọ́ tu ẹ̀ lábá di pé láàrin ló sọ bẹ́ẹ̀ ní àná òun kàn ṣe ìyálẹ̀ pé mọ́mí orí ibi tó ti lọ dẹ̀ ti yín òògùn náà lòun ti máa lọ jẹ máa sọ fún máa pàṣẹ fún òmí ni gbogbo ìhàlẹ̀ tó mí nìyí mò ń wò òun gan lánàá náà gbogbo ẹ̀ ni wọ́n fi mò ń wò tó
wọn halẹ tó ń dúkọ lọ dúkàrà wọn kàn fẹ ṣe nǹkan láti àpísì màmá ni kó da mọmí àti bàbá wí padà lórí ibẹ ẹ foríjì bí fún ọkẹlárẹ tó bọta bíṣọpá ti máa sọ pé màmá ẹjọ ó ṣerú nǹkan yẹn a ń jẹ ìbáraẹtọ tí màmá náà bá ní àròjinlẹ èyàn torí pé yàn jiyàn lọ kẹyàn wá máa sọ pé ọjọ orí lásán ló máa fi rẹyàn jẹ bí wọn bá ṣe ọmọdé bọta kò bí ọmọdé pé ó dá má bínú mọ sọrí màmá yẹn wọn nú ara ẹ bóun jẹbi arákùnrin bóun jẹbi arákùnrin owó nìkan kọ́ nìyàn fi ń ṣe àgbà láyé kọ́ la fi ń dúró tí yàn ń gbà ṣòro bó bá rán owó fún bí ọba séyàn lára ẹ bó bá jẹni tó value other things other morals of life fún ni you know values of ilé ayé kò ní òní appreciate owó yẹn bí àpọ́nlé pẹ́gbà tí mi ò sí léṣe náà wò wọ́n báwo ni ṣé mọ́pọ̀ ṣe ọmọ bó jẹ́ kọ́ọ̀lù lásán tó rẹ́kọ̀dù márùn-ún ẹ̀ bá wà ọmọkùnrin ò lè fẹ́ ti kalẹ̀ kọ́ọ̀lù tó bó ṣe fẹ́ so inú ìbínú kò ní kò fún òun ní owó rí kò ní pé kò fún òun kọ́gbọ́n rí ó kò sọ pé ńgbà tí ṣòro débẹ̀ bá ṣe mọ́ náà kò pọ̀jù bíkọ́ owó ló mọ nǹkan tí àsìkò kékeré yẹn tó kọ́ sí òun genesis kì í ṣe ẹdun arinlẹ̀ kò sínú àwọn pásọ àárẹ̀ nípa tí wọ́n gbé nǹkan jẹ àwa ń rí ni ó ń ṣàánú fáwọn èèyàn ní nǹkan arí tí ò bá fi ṣọ́ bí o nǹkan tó kò yẹn tó máa dá gbogbo owó tó dẹ̀ máa ní kéèyàn kọ́ máa kó lọ ó ń fún arọ ó ń fún afọ́jú ó ń fún àwọn aláìní nínú àìmọ́ṣe ẹ̀ ẹ jẹ́ ká sọ wọ́n kúndò sọ̀pọ̀lọpọ̀ náà ló wà káàkiri lédi tẹ́ pé wọ́n mọ gbogbo nǹkan táwọn fi tẹ́lẹ̀ tí gbogbo wọ́n ń dìsíbù wa amójú ọlọ́run ká ọkọ̀ ọ̀fọ́ tọ́jú èèyàn ká àti mọ̀lí o àti kílódéṣe o àtẹ̀fà ń jẹ́ níṣìí o gbogbo wọn tó bá jẹ́ pé wọ́n ń tọ̀ wá ní ìjẹ́ ọ̀pọ̀ ọlọ́run náà ń tọ̀ tó bá ti tásìkò tọ́rọ̀ wá dásẹ̀rí àgbògùn ó lè bọ́ sẹ́yìn bẹ́ẹ̀ kó ní bí pàdé mi ò bá má ṣe bẹ́ẹ̀ tó dẹ̀ mọ̀ kí màmá yóò ṣì ń ṣàánú àwa nǹkan tó kọ yẹ kí n ṣe bọ́ ti ṣẹ́mọ̀ gbogbo wọn láròjinlẹ̀ pé social media kọ́ ló yẹ bọ́ọ̀nù because èyí tó ń ṣe ìyàwó kan wà tó kórira wọn gidi kan lórí social media fẹ́ pé ó jàre àwọn ẹniyẹn màmá parọ́ mọ́ wọn ni pé wọ́n jẹ̀bi so èmi ò dẹ̀ fẹ́ bá wọn plate bẹ́ẹ̀ ẹ jẹ́ ká máa àbí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ èmi ò lè ṣe tèmi bá lè ṣe because ọlọ́run ò tí kò di orúkọ tó kọ sí arákùnrin rẹ̀ sí èmi tó mi ò mọ wa tí mo lè wù kó ń ṣèkó tí yàn lè prehend you cannot prepare your action towards irúgbọ́n until you go through what he has gone through then you can come ẹ̀jẹ̀ ká gbàgbé kò fi làákàyè ṣe ẹ̀yin oríṣòro tó rí èèyàn kì í prepare làákàyè làákàyè comes with each situation tó bá jẹ́ kó wù ú richly ní káwọn aláyé sọ pé àwọn kan sára sí ẹ èmi náà ti rent bí bá rí dáadáa out of anger tí mo sọ gbogbo tinú mi ọkọ̀ mi dẹ̀ ti yẹ tí yẹ olówó àwọn kan náà síbẹ̀ náà wọ́n dẹ̀ tún jáde nítorí pàwọn wá owó mo sọ tòótọ́ àmọ́ wọ́n ti gbàgbé báwọn ti borí lánàá náà pé kò fáwọn nípa àwọn pé pàdékẹ́ ipò dẹ̀ bí pàdékẹ́ ló tún fún tán wọ́n tún jáde wọ́n láwọn tún jà fún nítorí kọ́ ní ìwọ ẹ jẹ́ ká filẹ̀ ó fẹ́ kí màmá mọ̀ pé òun ṣe òun ló ṣe bẹ́ẹ̀ ta ọlọ́run dẹ̀ máa parí ẹ̀ láàrin ìgbìmọ̀ ìyá náà dẹ̀ ti ṣe ní fún bí àgbàlagbà torí nǹkan tí genesis ọmọ bíbí inú ẹ̀ lè ṣe àwọn ọmọ tá à ń bí ṣe tó máa wá rán wa létí láàrin gbogbo fámílì mi ti tó máa sọ pé nígbà tẹ mú kinní kan lọ amẹ́ríkà tẹ fowó sùúrù tó yẹ kó ṣe kinní kan kó fún yàbọ̀ níṣẹ́ wá ní kó fún ikọ́kọ́ kọ́kọ́ wọn lè fún yín àwọn tẹ mọ̀ ńgbà yẹn ní kẹlọba ọmọ inú ẹ nìyẹn kí ló fẹ́ ṣe tì òbí gidi láti bọ́ta lọ tún àárín yẹn ṣe kó dá má bínú ọkọ mi mí ìmọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí látẹni lọ màmá dúró de dáadáa ìyá òun gbọdọ̀ bínú sí ó ibi tó yẹ kó ti wù wọn lọ́rùn tó bá jẹ́ pé wọ́n ní ìpè ẹ̀dá tí ò rí ẹ̀gbìn láyé yìí kí ni sọ òun ní gbogbo èyí tí láàrin ṣe yàn ṣe nẹ́sẹ̀sìrì ìyá máa rí ẹ̀gbìn ọmọ bíbí inú àfun ní ẹ̀gbìn àwọn ọmọ ìjọ àfun ní ẹ̀gbìn àwọn tó tún kó ti ra tó pè ní ọmọ tó ó kọ àdọ́tì káàkiri ó máa pàṣẹ ẹ̀gbìn just like nǹkan tójú èmi rí as a leader kò sí big deal nínú yẹn àmọ́ the ability to bring him back convince him apologize pé I am still yours whatever my tato mo fún bẹ́ẹ̀ oríjì mi gbogbo bí tí blog yìí ò bá wà dé ó yẹ kí ìyàgbójú kúrò bẹ́ẹ̀ ni kò gbójú kúrò bẹ́ẹ̀ pé ó ti yẹ yín ó sì lè sọ̀rọ̀ ní gbogbo màmá tẹ bá dá mi náà máa dá mi náà because inú ṣe bí wọ́n ní sọ̀rọ̀ náà ṣe tó owó ẹ̀ ti jábọ́ ó ti gbàgbé pé àwọn social media pro kó wọn máa bá òun gbé lọ sí gbogbo áwù gbogbo bí ló máa dé everybody dẹ̀ máa ṣe opinion wọn from the perspective tó máa ti ń wò àmọ́ àmọ́ ṣe tán ẹni tó kàn ló mọ̀ ó ti yẹ yín àgbọ̀tán àtòsí
Olorun ajo ko won mo se. Eh iye aye na ni gbogbo wa ri. O ba je o ma be ta wa na bi soro nla kon ba ti de e je ki gbogbo. Elomi iye ba be ma nku ninu ti. Wa ni emi abi ki o pe awon bi o de ri. Ben. Won ma fejo mi so lo ra ai. E kon ti soju e ri mi o de ri so se ri. Ati si olori ati si agbalagba eru ni. Iya go le ma wo be iya go ti le over busy ko ma ranti osunsi ti o da because isoro nla bi to ba je pe owo mama yen nothing mole e ko di le cha sa ja gaye e gba pe lagbaja ko pastor omo e na le ma lo lowo e pa di wala ko top ko ke ko top any chick ha ko girlfriend le pa ro bo won na won le lawon la siri to ba ma fi so asi waju seyin ko ba de do won se ko ni lowo pe ko ni ona ti yawo pe ko ni ona ti omo mo e ari se larika o jare yi to so yin lawa aya e mama ni ko wa si agba ko tun be si o ti ye yin olorun wa ko wa mo se mi ni so ju le lo. It is well. Thank you for your wisdom, thank you for your contribution on the show. Oro le tu gboyan ibi ti iya wa tu ti mu o tu trabaye wa lo si ibi ta wa o ti e wa wu be rara ipe nkan ti Genesis so gege bi iha ti won jo ko sera won iya ato mo ipe omo bibi nu iya yen gan le so ipe en toju lagbaja e toju ohun gege bi pe won jo mura won ni omo atiya. Oro ni oro ni bon ta wa de fault niyan wi pe ko ba ma ti daruko baba suwe atomo losan yen nta wa fault lati aro niyan sugbon YBO je ka mo wi pe nitori pe won jo mura won ni iya ati omo omo bibi inu iya yen na le so to ba ri pe iya yen fi ife han si elomi ju ohun lo a kogbon si ni ori kan ni yi an komo ni.